Orin Dafidi orí 12. Gbà ní Olúwa, nítorí àwọn ẹni ìwà bí Ọlọ́run dásẹ̀, nítorí àwọn olóòótọ́ dásẹ̀ kúrò nínú àwọn ọmọ ènìyàn. Olúkúlùkù wọn ń bá ẹnìkejì rẹ̀ sọ asán, ètè ìpọ́nni àti ọkàn méjì ni wọ́n fi ń sọ. Olúwa yóò ké gbogbo ètè ìpọ́nni kúrò àti ahọ́n tí ń sọ̀rọ̀ ohun ńlá, tí ó wí pé, ahọ́n wa lé àwa ó fi ṣẹ́gun, ètè wa ní tiwa, ta ní í ṣe olúwa wa? Nítorí ìnira àwọn tálákà, nítorí ìmí ẹ̀dùn àwọn aláìní. Olúwa wí pé, nígbà yìí lé èmi ó dìde, èmi ó sì yọ ọ́ sí ibi àìléwu kúrò lọ́wọ́ ẹni tí ń fẹ̀ sí i. Ọ̀rọ̀ Olúwa ọ̀rọ̀ funfun ni, bíi fàdákà tí a yọ ní ìléru erùpẹ̀, tí a dà ní ìgbà méje. Ìwọ ó pa wọ́n mọ́, Olúwa, ìwọ ó pa olúkúlùkù wọn mọ́ kúrò lọ́wọ́ ìran yìí láéláé. Àwọn ènìyàn búburú ń rìn ní ìhà gbogbo, nígbà tí a bá gbé àwọn ènìyàn kénìyàn lékè.